Who's a good president in our land what we pray? We are. We are. Ebe kini ewa o, awa do come. Yoba na lo le lo wa. Boko agbara kakiri gbogbo Nigeria. Lọwọ lọwọ ta wa yìí, ìjẹ̀bú ló wà. Bọ́lá náà Tinúbú, orin tó fẹ́ràn jù ní wípé. Tí mo fi tọwọtọwọ dárúkọ ọmọ ọkọ sẹ́ńtítọ́ ẹ̀mí lẹ́kún. Bóyá Ọyọ́ máa ń lè ṣàṣà. Ọyọ́ máa ń lè ṣàṣà. Lukuma, honorable, no, no, no.
mo fi gorin wipe laye atijo e gbo bo se n po pala laye mo si ni u ni mo sa pala bi klasika awon ti o fe wa to ba mi awu aso bi pe mani pala pala ilu apala pala pala ilu apala mo si ni u awon oke ti oye o la fenu ba wa je Oba yori good akile ijebu eri foda se farina Oba oba yori akile ofire e ma korin bipe
ọ̀gá bẹ́ẹ̀mbẹ́. Ẹgbẹ́ abáná yẹn ń obìnrin ya, aṣíwájú àbílẹ̀ ìjẹ̀bú. Ọbáná yẹn kọ́rẹ́ sí i, kò máa ń lọ bẹ́ẹ̀. Lúsí ní ìhùwẹ́ bá túnlẹ̀. Ọbáná yẹn kọ́rẹ́ sí i, barista Banjo oníke. Ẹ pàkúrú mọ́. Ọbáná yẹn, aṣíwájú àbílẹ̀. Ẹ pàkúrú mọ́. Ẹ pàkúrú mọ́. Thank you.
Thank you.
Àti ẹgbẹ́ ọbálẹ́yẹ obìnrin. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ sí sọ fún ọ pé kí ló ń bá ọ̀gá òun ló ń bá.
ẹgbẹ́ ọba lẹ́yẹ. Ẹgbẹ́ ọba lẹ́yẹ obìnrin. Ẹgbẹ́ ọba lẹ́yẹ obìnrin. Ẹgbẹ́ ọba lẹ́yẹ obìnrin. Ẹ má wá ìwà bí kábíyèsí ò bá ẹlẹ́sìn ìyá wọ̀ ní. Ẹgbẹ́ ẹlẹ́jà. Ẹ̀yin ọlọ́jà. Ẹ má wá wá kí kábíyèsí àlọ́ ìlú ọ. Ẹgbẹ́ ọlọ́jà. Ẹgbẹ́ ọlọ́jà. Ẹwà kí kábíyèsí àlọ́ ìlú à. Ẹgbẹ́sẹ̀ ńlẹ̀ káwa kí kábíyèsí ẹ má wá o. Ẹgbẹ́ ọlọ́jà ẹ má wá o, ẹ má wá o, ẹ má wá ẹgbẹ́ ṣe pápápá. Ẹwà kí kábíyèsí àlàyé, ẹwà kálàyé lúà. Ẹgbẹ́sẹ̀ ńlẹ̀.
Thank you.
Hello. Levanta de vuelta.
wọlé. Ẹjọ́ torí ọlọ́run ẹkú ọlọ́lá àtàwọn ẹlẹ́sìn yẹn. Ẹgbẹ́ kí n sọ kí n bọ̀rù wá o. Káyọ̀ bá ń gbé Ìjẹ̀bú Museum. Ìjẹ̀bú National Museum. Náwọn ọ̀run ṣẹ̀ǹbáyé. T
ti a ki le jebu e lo ibe ka lo mu ka le modo fe jebu se bebe o e lo un ka lo wo lo un ka lo ye wo ka mo so fe a un lo npe ni tori center iyen na pe lu eyan gbadan ma lo ibe ka le lo ibe so wa be yen o ka le de be so nde be re yen tuma ko ba de be ko gbo se be yen o mo so fe a itu wa ni re yen bo se wa re yen o ijebu museum We are pleased to announce to you that the Ijebu National Museum is open for interested people. You are free to please visit the place before you leave Ijebu. The Ijebu National Museum is open. Kindly visit the place before you leave Ijebu land. Thank you. Ijebu National Museum is situated within this pavilion. We encourage you to please visit the place before you leave Ijebu land. Thank you. Awelosi Oro. Awelosi Balogu. Awelosi. Ijebu National Museum. Ora le peni heritage wa jeri. Ora le peni part of Ijebu integrity. National Museum of Ijebu. Ona ga kin tawe o. Ora lo le. Fáwọn ẹlẹ́sìn yẹn a máa bẹ̀rẹ̀ sí ní pè wọ́n náà ìpè náà ìjìnà ká lè ṣe pápá pẹ́ni o gbogbo ẹ̀ kó lè bọ́ sí ẹ̀rù.
ẹgbẹ́ torí ọlọ́run ẹgbẹ́ ká láyé wá ọ̀kan nígbà yẹn o.
gbẹ̀tù lẹ́yìn o. Kẹrẹ gbẹ̀tù. Kẹrẹ gbẹ̀tù fámìlì. Àwọn kẹrẹ gbẹ̀tù fámìlì. Àwọn níbi fámìlì. Olùjogún ọlọ́ fámìlì. Ọ̀ṣọ́bẹ̀ fámìlì. Yàyà olúfowóbí fámìlì. Ìbòrí àwọn fámìlì mọ́rẹ̀ gẹ́sẹ̀ àtàwọn jọ́sí. Arẹ́gbẹ́ fámìlì. Arẹ́gbẹ́ fámìlì. Àwọn olúfọwọ́bí lẹ́yìn o. Olúfọwọ́bí fámìlì. Ọ̀ṣọ́bẹ̀ fámìlì. Ìbòrí àwọn. Àwọn ègẹ́sẹ̀ lẹ́yìn. Jọ́sí fámìlì. Wọ́n yẹyẹ dedemarí máa darúkọ rẹ̀ ní kọ̀ọ̀kan. Àmúkẹ́sà fámìlì. Òjìjú fámìlì. Ọmọ Ajídìkẹ́. Arẹ́gbẹ́sọlá fámìlì. Ọ̀rẹ́ Àgbà fámìlì. Balógun Òtùbú. Balógun Kúkù fámìlì. Balógun Adéjàyí fámìlì. Balógun Sàrùmí fámìlì. Balógun Alátìṣe. Balógun Odúnúgà fámìlì. Balógun Sọ́yọ̀ fámìlì. Balógun Ṣẹ̀tẹ̀ fámìlì. Ọ̀túnba Balógun. Balógun Aláúsá. Balógun Dèdéńdáwà. Ọ̀rẹ́ Àgbà fámìlì. Ọ̀rẹ́ Àgbà fámìlì. Ọ̀rẹ́ Àgbà fámìlì. Thank you.
Aregbesola family, Odidi family, Oshod family, Shete family, Balogun Kuku family, Balogun Alausa family, Josie family, Kerejetu family, Damugasa family, Odidi family, Omajibika family, Aregbesola family, Balogun Kuku family, Balogun Kuku family, Balogun Adejayi family, Balogun Sarumi family, Balogun Alatise family, Balogun Edunuga family, Balogun Soye family, Esi Balogun, Balogun Sote, Otun Balogun, Balogun Alauta, Balogun Degendaya. Aga family, ore aga family, thank you.
Mama detergent.
What?
Yeah, I'm gonna get both of you.
Thank you.
the entire government and people of Ondo. I want to welcome all of us. This is going to be a historic event. An event of cultural and spiritual significance. With the imprint of Yeti Records, which has been a proud world in Jerusalem and in the world in general. This year, Oludioma Festival is very, very special. It has come a time when one of our own is in Delta State, piloting the affairs of this country with so much generation to change the own narrative, and he is making us proud. Let us therefore use this opportunity to pray for him and his faith. So that at the end of the day, we will have cause to rejoice despite the initial prevailing hardship of experiences. As a member of this cultural family, it is my singular honor to welcome all sons and daughters of the Jebusian and Roman in diaspora, as well as our guests, who have come from far and near to this yearly convergence of mobility. Successful state festival. And the government, we are always
very excited for the crowd who is holding on to our event. Not because of his heritage being visible, but the overall growth in terms of what we enjoy as a state. Let me emphasize that the top of the video of the festival, which is essentially rooted in culture and communal pressure, has not become something that has not improved the economic prosperity and the socioeconomic development of our country. We want to know that in a relentless strike, we remain unwaveringly committed to ensuring that we develop not just economic, not just of relief, but the length and breadth of this state. We are all well aware that in this particular district, recently began the process of commissioning our Avro-Cargo International Airport. This happened on the 23rd of October 2023, when we had two very flights landing at the airport. That has been a long awaited dream of ours. But in this organization, that airport will be commissioned, and Cathay will be there to do that commissioning. Let me also reiterate my commitment to completing all our goal projects. I'm aware that we have constructed or consolidated roads in the community, but this further, there are so many other roads that require attention. We make sure that as a governor, I will ensure that I do not stop until every road in the Jammu land, until every road in the west, until every road in the central, until every road in the west is not going to be. I know that we are a professional in the country and we will soon be launching our interview project, which will allow us to power our cars and transport with electric and charge batteries. That way, this will prove the effect of the implementation of the federal program. We will continue with the implementation of our multi-modal carbon abatement with the airport in Kagera, the deep port in Iwasemi, and of course, the deep sea port in Rokola and the oil complex in Tongji Island. At this point, let me express my immense gratitude to all the sons and daughters of the Jammu Indians. I want to thank you for your support, for your dedication, for your commitment to ensure that my administration returns to run the affairs of our country for the second time. The Super, the Mary, the Super, LTTP, LTTP. Dr. Francis Yusuf, along with who
Thank you.
family as it is given. I will make money with prayer.